Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Ni pata ba de ikolo re pada o ma da be po nla nla ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo won mi ni one ojo isemi ojo to ni agbara ti ase de nbe ninu re asa ti fi ase si ojo yi mo ro mo ase agbara olorun mo wa fi so tele si aye re loruko Jesu ogun ti o je onisemi okan ogun yen se wole amen agbara ti ngbogun ti o ti o je ko onisemi lori omo re ti o je onisemi lori ise re ogun yen se wole amen agbara dani duro odasan amen orun abe aye re wo amen a ma siwe ranti kan amen wa kore hallelujah amen wa le ri yanu amen jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo seed of christ golden church land of reality ti olujo wa ni gbaremu idobi airport area ni ilu ibadan Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Ni masa ife Olorun lori Apostle Dr. SMO Mustafa JB baba se bi oba. Akure City for Christ Crusade. Fire for fire. Ina koju ina ni sa. Latojo Monday 13 to Friday 17 December. Ni Olorun to fi na da wa dua. To ti ma pano ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de Jesu ninu aye apostle dr smo mustafa jp baba se bi oba ago merin role 4 p.m. lawon eyan yo ti ma ni ri se agbara ti olorun ma se latojo monday 13 to friday 17 december gbogbo eni democracy park opposite ojaba akure ni londo olorun apostle dr smo mustafa jp baba se bi oba o tun ma se wonder o ya ki gbogbo wa lo gbare opin odun o te ti ko gbo ede yi awon agbara kan be to je pe oju orun ti ma da ediyan duro ti won je keyan o lo mo doju ko won loruko oluwa ti iru agbara be ba nyo lenu lati oni lo o ni ri mo lai lai amen jesu oluwa wa amen o ki gbogbo eyan jake jadu agbaye nibi ti a tin gbo ohun mi mo gbadura ni oruko oluwa ni oni yi lekun anu ma si fun o amen wa ri owo olorun amen projide safia ni apostle dada ni sir adupe lowo olorun yes sir ati wa labala ala be ni sir ba mi wo ala akoko to wa lodo ti e obirin lo ni ala akoko yi bawo lo se la ara pe baba kan pe ja ta adugo amun oni o nde fun lowo pe baba e gba mo nbo wa gbeja mi o olo nde gba ibomiran lo kon to de awon eyan ti pe bo baba e won lawon fe reja won fe reja oni sugun baba e o da won lohun o duro ko fi pada de bo won se pada de lohun wa nwo won ohun wa ba eja meji pere lowo baba e pelu konkokan o de taji sir ko de ko le lowo ko ko le lowo o ma ni de adura to ba ri apeja loju ala iranse olohun niyan apeja iranse olohun lori now o ti fun lowo owo to wa fun yi olu o fe reja iyen ni wipe zada ko je po ti so seed so da wa ba yen abo ti wa ninu ijo yen ni igba kan sugbon e ti yapa awon e to benefit lara baba yen bayi iboko si wa lowo e to ni konko owo iboko ni eja iboko ni iyen ni pe awon nkan to si le se fun o si wa ta ba iranse olokan to ti sonu tipe tipe to si se pade abi to se ma pade e oya dimu o to di pe ko mo di pe awon eyan o ko ifare patapata opolopo iranse olorun opolopo eniyan be won a ba iranse olorun irin ajo ibere sugbon won o ki duro di igba ti ogo yo de mo gbadura
loruko oluwa eto re ko ni zero me bawo me ranse lala wo pe ohun pe onje un kaluku fun loju ala yi oni ngba to wa ku to ohun to ku nun port olohun mo enikan to jibe olohun tun wa ri omiran ti e na tun wa ninu port olohun wa bu die oni be en to ni yen gangan se de niyan to gba bi eni gbagbo ti mo hun lowo olohun wa so pe eyin ajo je mo ndun ni jajo pin le je ibi lohun taji sa lo taji si ni a tun sele ni wi pe ala re to report yen ni koko isasun ile oko eniyan o pe fun awon eyan e to akuti e awon eyan gba yen ni ko gba oko kuro lowo e ta ba ti gba oko yen ko ti mura o ala re to pon fe gba oko lowo e now all wa mo ba wa ya to ba struggle titi ala ala ngba mi e ma to pe boya ala to la bayi ni o le mo se fodun meta o le mo se fodun mere ni gba ba se la la o wa ri okun ngba ti roko ja ma le je ki mi ati ni ka jo mo fe iyan o wa yari ko ni gba fo ibe yen ma le o ma gbona gan ori ori wahala yen lo wa to fiji so to ina to ba fe paro oko o fe koko re sile abi nkan ka fe sele ma je koko yen o bo lowo e o ko ni dita lomi loruko Jesu awa ni adura ni oruko olu agbe to gbo mi ire ti e ko ni button lowo e amen yes oluwa wa amen accuracy city for Christ who said fire for fire ni Ogun wa se ide aja beni pelu Olorun apostle SMO Mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se ni pastor ife Olorun lori apostle Dr. SMO Mustafa JB baba se bi oba accuracy for Christ to say fire for fire ina koju ina ni sa latojo Monday 13 to Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pa na ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapa Mada kemole jade wani baba de Jesu Nenu ayi apostu doko SMO Mustafa JP baba shebi oba Ago meri role 4 PM Kawwe ya yoti mani rishi akbala tiyo loru mashe Nako jo Monday 13 to Friday 17 December Wabwe ni democracy pa Opposite ojaba kurani luondo Aloro apostu doko SMO Mustafa JP baba shebi oba Otu mashe wanda Oyanki gwongwo wawlo gbari okwe otuo Olorun to ni gbogbo agbara lowo mo gbadura fun awon to reti anu ati awon tin kanlekun anu awon tin fe oju rere yala lodo eniyan abi lodo ruwo Olorun oba iwo Oluwa mo gbadura gbogbo en to gbo mi to gbagbo ni oruko Jesu Oluwa be aye won wo amen lekun anu to nkan emi o mo lekun oju rere to nkan emi o mo owo en to tin bere emi o mo sugbe e bi so fun ope loni adura ti e bere ibere re ni waju Oluwa ye o se idawagba amen e mo pe ati n ba itan Mordecai ati n ba botele ati omo bere tan pe ni Esteri o je mo pe bi Esteri se di ayaba o mo ko na yanu lo je around October lo da yaba sugbe isele sele ni December isele meji lo ma sele ni December sugbe ikan e ni mo fe soro ba tori pe mo fe ki yen o sele saye e awon kan won saba ma so rire dada ni December awon eyan ma se orire dada ni December o ba ri ope odun odukunu ko ma sare mo fe ra moto owo te ra moto ta ni yen mo fe ko ile awon osise enu ile yen December la fe ko sibe awon na ti gede ni yen ise won lo suwaju gbogbo awon nkan won yi o ma je ki awon eniyan ko saba ma ri ore dada ni December amọ mo gba pe ewu na o saba ma npo ni December ni bi ere si sai na lo ti ma nsele so gbogbo wahala to sele yen si Mordecai ati Esteri tan fi lo gba we osu adari lo sele tin se osu December December la wa wa yi so iwo na gbodo ri ore iwo na gbodo ri anu owo Olorun gbodo so kale si aye re gbo mi dada awon ibi kan be awon ibi kan ti wa ti e to re si wa for this 2021 proba je pe 2021 ni osu kan to ni ori ofe ni ti osu bayi ni koja o pari o ti bo si 2022 proba je pe nu osu yi na ni re re wa and ti bayi po odun na ni re re wa ami ti o da yato emi wi loruko Oluwa lekun re yen si fun amen a woman kan ni o le gbon pe ohun pe ah kilo ti en ta gan o lo so pe ah egbon
oja won o ta won o rowo ta oni egbon yen lo ti n ba soro lati bi odun merin oni december lo man da won oni lodun olowo ogun le pa soro rara olohun fi sile sibe o la wa gbadua e je mo pe adura oju re ta n gbabo ati ti isegun ta n gbabo nigba to de ojo friday fura ara e lo pe to so wi pe egbon o pe ohun pe I oja wo lo nta ki lo nta owo orowo ta oja egbon e so fun pe ko send their card number o de send their card number egbon ti o ki da lo o de fun ni 1.5 million pe ko fi taja odun gbo mi dada awon eyan ma nsori re gan ni december mo gbo kan laaro hey o inu me do pati mo gbo mo ji puri message e mo n lati pe loju ese pe iru awon message bayi mo ma nfe nitori pe eto family won ta gbese le won release e fun won to wa lara awon to ma ni eri to ba wa nbe daro de li alaka fasa emi ba olorun mi so nitori tire kiki won gbagbo ni ni oruko Jesu lekun anu atojere o ma si fun amen ama o bibeli so pe ka ma gbeke le eniyan ka ma fi ele rara si apa wa o ni awon to ba ti gbeke le eniyan won ma nda be to da wa lagiju ti ore eniyan iru won ma nda duro ni sugba awon to gbeke le oluwa woni won ma da bi igi ti agbe si eti ipa odo iru won ki beru ni odun oda mo fe ko fi gbeke le re si inu olorun ko de gbagbo ni inu olorun to ba ti le se be dandan ni ki iyanu re ko daju emi so tele kiki ko gbagbo ni gbogbo to ba lo bi apere gbagbo ase anu ko ya ko wo be amen ase oju re ko wo be amen dandan ni ki si se woli anu ninu program lone dandan ni ki si se anu fun awon eniyan tori pe odun iya won mo nsare mo ni igbeke le re lodo eni ti o ti fe gba nkan gbogbo igbekele re be lo wa elomi nbe ko ti e ni igbekele kankanara sugbon olorun mi eni ti emi nse ni osan ati ni oru o ma dide fun iranlowo re amen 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 tori a ma gbadura loni mo de fe ko mura lati gbadura tori a ma ba olorun soro iran awon to ba gbagbo ti won ba rin pelu e gbogbo iru won lo ma ni afani aseyori emi so tele kiki ko gbagbo ni ni oruko Jesu olorun to ranti mefisoboti ni ile ajoji to wa ni ile igbagbe to wa to de to wi pe kan lo pe wa aseyo pada je o pelu awon oba loruko Jesu o ma ranti re tirere amen ala nu ape o amen olori ape o amen na pare je o ma wa fele amen o ni pa fo na lati amen won ma pe o amen o se ma pe o amen o ra nu gba amen be ni ori amen o se bi oba amen Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun se bi oba o se bi oba o se mu mustafa rami lawa jesu mi o le dafe rami lawa jesu mi o le dafe ise iwaju mi pa baba rami lawa rami lawa jesu mi o le dafe iwa n pa rami lawa dide fun mi olorun baba se bi obo gbe aye mi dide oye sara dua oruko jesu oruko jesu oruko jesu emi ro ayo ayo olorun baba se bi obo gbe aye mi dide ola gbe dide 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 gbe Ariwo, ana baba se bi obo o. Fun mi ni simi lori ogun to ja mi. Oye sadadua. Oruko Jesu, oruko Jesu, oruko Jesu. Emi mo. Ariwo, ana baba se bi obo. Fun mi ni simi lori ogun to ja mi. Oye sadadua.
o de ma ni agbara tori oluwa lo ran mi si o e gbo mi o ni awon kan ti a ran mi si number 1 iwo to lepa ati goke iwo to fe jeyan oluwa lo ran mi si o gbogbo eyin te ba nwoju oluwa fomo ibi te ba wa ni Ondo State ilu Akure lambo make sure pe o ti ka san 1 sinu omi ni igba mesan nla o fi pade ni asale o nwoju oluwa fomo san 1 lo ka ni igba mesan sinu omi a wa pade ni asale e gbo mi dada gbogbo eni to ba so wi pe ki ileri o ma se fun o loruko ji orun ma bawi amen aye ra fo amen mo la ye ra fo amen mo la ye ra fo amen agbadua fun awon to je gbese ni ilu Ikare a o se be gege ni ilu Akure e gbo mi awon kan be ti won ni plan fun awon kan to dara ki odun Eko to pari o nilo iranlowo Olorun ati ifosowopo pelu woli re loruko Oluwa Olorun ti se yanu ni awon ilu won ni ni ilu Akure o ma se yanu amen Olorun abe owo amen de dara fun o amen ko la o ti pade ni ola a o pade ni Democracy Park ibe la o ti pade ni idojukoju oja oba ni ilu Akure ko se ti o mo oja oba ni Akure nitori na mo so fun o pe loruko Oluwa aye ra dide amen o ma dara fun o amen o ma dara fun o amen lo ni ise meji lo wa a o gbadura isegun be se ni a ma gbadura kan si we iranti kan o ojurere ati anu o gbodo ba orin ja pade to ba wa ni ilu Ibadan ni headquarters ipade pataki o wa nbe o de wa ni gbogbo branches parapata ni apata o wa nbe bakan na o wa ni apete iyen ni kankan o wa ni omi adio e lo pade ke gbadura ko dede dara fun eniyan loruko Jesu o ma dara fun o amen o wa ni soka o wa ni olunloyo o wa ni olomo ni apete be ni o wa ni idi osan ogbere idi osan ni muslim o wa nbe e gbo mi dada irin ajo ogbo wa ni waju e loruko Jesu o ma rin loruko Jesu amen o wa bakan na ni Wonderland so e ja pade nbe ka jo gbadura gbogbo eni ba le gbadura logo won ma nyo o de wa ni olodo bakan na o wa ni Abekuta be si ne o wa ni lufu ape ni mowe o wa ni ilu Eko abulegba o wa nbe te ba ti damadia e so pe e lo se bi oba bakan na o wa ni Lusada ni ilu Eko e lo pade ke ejo gbadura adura lo ngba agbara o ki gba ni Ikorodu o wa nbe ni ona ijede enikan gbo mi loruko Jesu ogo re ma jade amen o wa ni Port Harcourt bakan na o wa ni ilu Abuja o wa ni Isanlu ni Kogi State enikan gbo mi ani re re to sapamo eni to ran mi nise by fire by force o ma gba fun o amen wa de se bi oba amen send the message sorry number 08082088888 loruko Jesu wa ri anugba amen tolorun ba fi si olokan lati support the program yi o fe se da mewa tabi ore ko number isile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri anugba amen eyin olojo ibi oni ati eyin te se wedding anniversary mo gbadura fun yin ni oruko Oluwa aye yin ma dide amen Olorun wa be aye re amen igbeyawo re ma dara amen wa de se bi oba amen e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Oluwa wa ri anugba amen o de ma dara fun o amen o se bi oba amen mo ni wa se bi oba amen o ya pere agbo esi orun ko ya si mimo amen leda body inagudava mo ya ida yen si mimo gbogbo alagbara ti yo lenu loruko Jesu orun ma ra nida amen ida isegun ni eyi ni orun akoju ya si won amen eni ti yo le to ni kire re o ma te olowo lo pe odun yi loruko Oluwa orun ma dana sun amen wa de se bi oba amen Jesu Oluwa wa amen ma gbagbe o to ba ti di asale lo ma fi omi yen we ki saaro yi o asale ni be si ni ida isegun to wa ninu e lo ma fi se ida ni inu ile loruko Jesu wa di asegun amen adu apataki o wa ni yemetu laaro yi ni ile tutun yen be si ni
ki gbogbo eyan ko mo wi pe a ma se program yen fun Sunday meje a se bere ni Sunday to koja anointing ni bakan na adua pataki o wa ni eka wa to wa ni London Sunday marun ni ti won e gbo mi dada ibi kibi to ba wa make sure po wa nbe ni London o gboro dara fun o loruko la wa ri anuba amen wa de se bi oba amen ko ju sene kan so fun pe emi gangan leri kan Akure City for Christ Crusade. Fire for fire ni Ogun wa se ide aja Beni pelu Olorun Apostle SMO Mustafa Ani gbagbe ni se agbara ti Jesu ma se Ni pastor ife Olorun lori Apostle Dr. SMO Mustafa JB baba se bi oba Akure City for Christ Crusade. Fire for fire Ina koju ina ni sa Katojo Monday 13 si Friday 17 December Ni Olorun ton fi na da wa dua to ti ma pano ko to jo ni pojipo eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de Jesu ninu aye apostle doctor SMO Mustafa JP baba se bi oba ago merin role 4 p.m. lawon eyan yo ti ma ni ri se agbara ti olorun ma se katojo Monday 13 di Friday 17 December gbogbo eni democracy park opposite ojaba akure ni